ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé olóògúnná kan kì í ṣeré etí omi. Bó o bá ti mọ̀ pé o ò ní baba ní ìbàbá, o ò ní ìyá ìkọ̀kọ̀ tí kọ̀yà ní kọ̀kọ̀ tó ṣe wípé ẹlẹ́dàá rẹ nìkan ló ní, ìbádá kó o di ẹlẹ́dàá ọ̀hún mú ṣinṣin. Ìdí ni pé ọmọ ará ayé burú, èrò inú adarí oorun bíi wípé kí wọ́n run nípa ni. Kò dìgbà tó o bá ṣẹ̀ wọ́n tàbí kó o rò wọ́n, kódà o lè má tẹ̀ wọ́n ní ọmọ ẹdìyẹ pa. Ṣùgbọ́n bó o ti ń rí jẹ tó ń rí mu tí àṣírí rẹ̀ ń bò, agagaga kó o tún máa rí ayọ̀yọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa di ẹlẹ́ṣẹ̀ wọn. Àmọ̀ràn tí mo wá fẹ́ gbà ẹ́ ni pé bó o ti ń ṣakọ tó ń ṣoge tó ń ṣe fàájì, má gbàgbé láti di ẹlẹ́dàá rẹ mú ṣinṣin, nítorí pé ẹni orí yọ nìkan ló lè bọ́ lọ́wọ́ pápẹ́ ayé. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Àmín.